Yoruba nation no going back. Ṣẹ́rú Fúlàní mọ́. Ṣẹ́rú Fúlàní mọ́ o. Yoruba nation no going back. A wà ní ìlú Ikare Ekiti. À ń jẹ́ kó yé ìjọba location 419 which is Nigeria pé àṣẹrú wọn mọ́. A fẹ́ kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ bọ́ sí Yoruba nation. Bẹ́ẹ̀ni, bàbá wa àrólé. Láti ọ̀dọ̀ bàbá mi àrólé bàbá tẹ́tẹ́. Bẹ́ẹ̀ni. Ìjọba ni mo ṣe bàbá mi ṣe o. Wọ́n ṣe ìṣà ẹsẹ̀ mi o. Àwọn wà o, ẹgbẹ́ agbára àdúgbò. Nílẹ̀ ìjọ ìgbà pé ọ̀nàjà kò lè nira tiwa. Òrìṣà bẹ́ẹ̀ kò ní ṣe ní bó ṣe bá fi jèrè. Nílẹ̀ ìjọ ìgbà pé ọ̀nàjà kò lè nira tiwa. Ọjọ́ sábà ojú ọ̀pọ̀lọ̀ ìmọ̀. Ojú oṣù tẹ̀sán kọjá wà tó ká mọ́. Ọ̀rọ̀ tó ṣọ́kì ìdìbáyé ṣe ní ọjọ́ bára sí mọ́. Níbi òjò àṣàlàyé ìdìbò orí ìdáyé ẹ̀. Ilé bàbá bá ti bọ̀dọ̀ rọrùn. Èyí ló wá ṣe ìdìbò ìtì láàyè ìjàmbá. Àmọ́ lẹ́yìn ló ṣàbùwárí. Ṣé bàbá ọmọ lẹ́nu láti lọ? Confirm, ṣẹ́rú mọ́. Ó di sú àfẹ́rú mọ́. Wọ́n ń gbọ́ alẹ́ ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ń gbọ́ alẹ́ ẹ̀kọ̀ọ̀kan. Ṣe mọ́. Èyí tá a ṣe tó. Èyí tá a ṣe tó. Kò sí tó jọ. Àsìkò ní láti sọ ọ́ tó fẹ́ jáde fún everybody. Bẹ́ẹ̀ni. Aṣetán láti jáde kó nínú ohun tó ń jẹ́ Nàìjíríà. Àwọn òjíríyà mọ̀. Àwọn òjíríyà mọ̀. Ilé ogun ọ̀la bẹ́ẹ̀.